Matuya danzo, sokoto. Matuya danzo lode. Otuya danzo se sokoto. Matuya danzo lode. Owo apekanoko. Aje oguluso one so boji. Orige ni olowo, ma je ni olorun. Owo one se kini. Enso abadi oma, enso modi baba. Enso e gbada buro. Aha. Opo da eyan wa sise ohun, awon aka eyan won je lomi o lowo lowo. E wa sise bi irin, e wa je on bi ediri, so si ta be. Be eyan ba dake inti se eyan, iba eyan dake ni o. E da eyan ti nbe nle titi e baje. Atele ti o si nle titi e baje, enu awon mejeji labe kaka anu. Oro aye mi loju aye mi ni baje. Ona ya witi e mo ni aima o le ma se wona ko ma be ni bo lo ti yan ti e olodun to da e da eyan oko re mo kaluku o oju ona rin ajo le yan ti pade kakeji bo ba ma ko ya loni awon alabara aye kan be awon kan be alase aye ni won awon kan be awon ni won pe negase aye. Be eyan ba kon to da to de ti won ya wo to so fun wi pe eyan la ni o ologo ni o olowo ni o ti won da mu ta ti je wa ni lara ti se n boro yin la la para re. Be eyan ba dake o le pade ogu e inu oboji eleyi ni sare ipin ti mi ko ri be ti na olomo je ko ri be o owo ara re lo fi to wa re se mo ni awon agbagba kan be ti won loju mu eleyi ti ejo nlo be ni to je pe to ba ta koko awon le tu ilana ewe atebo nle yoruba ni a fe sise titi won to si je bi pe oni mu oko lugba olorun e je mu ile bikan e ba nkan lo ti lo ye nkorin lodo ta ni oruko mi oji pada oruko mi na won pe ni Alaji baba eyan korin ti mo fe eyan korin ti mo si namba mi 080064 49 60 60 43 080064 64 49 60 43 number ekeji 081 800 800 87 87 337 o si jenu atokun si se bi erin je wa je on bi e iri ona abayo re wa nbe atokun eni tin si se bi erin tin jeje riri ona abayo wa ona bi ta si ti gbe gba se opo le risirisi ona abayo elomi si se ti logun ti ko je lare bi se logun to ti o je lara re hun mo wa ipe ni yo ipe aye ti sun ipe boya ko si ona abayo wa e wo se ti mo gbe kale o se aje lele ti aje lele ji ti yen fi ni abarika ti yen fi lu anuyo ta je fi mo yan lowo ta jo fi mo yan lowo ta je fi ba yan gbe ta je fi ba yan se ibugbe iwọ tó wá ń wò mí lónìí ajọ ọbọ gbé àṣẹ o àṣẹ àṣẹ pẹlú òògùn ọlọrun o ní ìdààmú ẹ ṣí àpọgàmù fún díẹ yìí ọsẹ tẹ ẹ rí yìí ó ṣèǹfààní púpọ fún ọmọ ènìyàn fún ẹni tí kò ní àkójọ tí ọ̀la kójọ tí ń ṣiṣẹ́ bí erin tí ń jẹ̀jẹ̀ rírí iwọ tó gbọ́jà kalẹ̀ tó tà àbí yálà iwọ tó tẹ wá wà nínú òyìnbó tó ṣe pé ní ò ń ṣiṣẹ́ lọ́hùn-ún kò ṣàkójọ torí àwa tá a wá nàìjíríà gan abẹ́tà àwọn tó wà ní ìlú èbó mi-ín a rí ẹni tí ń ṣiṣẹ́ báǹkì nàìjíríà tó dọ̀hún tí lọ́ọ́ lè ṣiṣẹ́ bírí so pé àwa ní kẹ́ẹ̀bí lérè bí ti ń sọ ìbò ti rí nìṣe sọ kì í sọ̀rọ̀ àwàdà a rí ẹni tí ń ṣiṣẹ́ ọ̀kadà nàìjíríà tó bẹ́tà tó wà lọ́hùn fún díẹ̀ yìí ìwọ yìí tó bá wá ń lo ọsẹ yìí pẹ̀lú òkú ọlọ́ ìgbésí ayé ń tọ̀ òun ni ó ní ìtumọ̀ ìgbésí ayé rẹ̀ ni ó sì máa rọrùn àtijẹ́ àtimu ni ó sì ti ìdẹ̀kùn ìrọ̀rùn fún pẹ̀lú ògùn ọlọ́run ẹ̀bí nọ́mbà yẹn
0 8 0 64 64 49 49 60 60 43 0 8 1 8 100 8 7 8 7 3 3 7 to agbo odake aja osi o adata jemisa ja woni opo bajaba wa nto toko ti odake ti kokokon toko ti odabo aye fun loko won pe dibo lo ni loni aye kon pelu ogbodo won to de ni boni ate ni ateyin oke na la